lẹ́yìn pé ká fi ewé yìí ká fi fọ ẹ̀yìn àwọn nǹkan ìdáná wa tí à ń pè ní pot, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a lè tún fi ewé yìí ṣe ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ la ní obìnrin ńlé, tí obìnrin bá ń ṣe nǹkan oṣù ẹ̀ tí nǹkan oṣù ẹ̀ tí kò wá dá ní àsìkò, yálà pé bóyá ó ní infection ni àbí pé ó ní hormonal imbalance, ṣe rí ewé yìí tí a bá já tó pọ̀ díẹ̀ tá blend díẹ̀ tá wá fi iyọ̀ kékeré sí, tóbìnrin mú ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ fún bí ọjọ́ mẹ́ta, ẹ̀jẹ̀ yẹn á dá, kò wá ní stop pé kí nǹkan oṣù ẹ̀ ní oṣù tó ń bọ̀ kó má wá o, á dá nígbà yẹn, á dẹ̀ tún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú system ẹ̀, á tún gbogbo ẹ̀ ṣe. Lẹ́yìn náà tí a bá ní obìnrin tó yẹ pé ó ní àrùn infection, tí a bá mú ewé yìí tá já tó pọ̀ díẹ̀ tá wá gun mọ́ bàrà tá wá dà sínú ẹmu, tá bá ti dà sínú ẹmu tán á wá sẹ, ẹ mọ̀ pé tá bá sẹ yẹn gbogbo shaft inú ewé yìí àti ti bàrà yẹn á kúrò ńbẹ̀, ẹmu yẹn ló máa jáde pẹ̀lú ẹ̀, ó ti tọrọ sínú ẹmu yẹn, kéèyàn máa mú ní ẹ̀ẹ̀kan lójúmọ́, ó máa yàyàn nígbẹ̀ẹ́ díẹ̀, àmọ́ gbogbo infection tó bá wà lára èèyàn á lọ. Fún ẹni tó bá ní àrùn typhoid tí à ń pè ní ibà typhoid, ẹ jẹ́ kó já ewé yìí kó pọ̀ díẹ̀, kó wá ọ̀pọ̀ òyìnbó tí à ń pè ní pineapple, kó gé ọ̀pọ̀ òyìnbó yẹn sí wẹ́wẹ́, kó má bẹ èpo ẹ̀yìn ẹ̀, kó kàn yọ ewé orí ẹ̀ kúrò, tó bá ti wá gé sí wẹ́wẹ́ kó wá da ewé yìí sí, kó wá sè é ní àgbo. Tẹ́ bá sè é bẹ́ẹ̀ yẹn kò kí korò rárá, ó máa dàbí juice lẹ́nu, bó ṣe rí yẹn kẹ́ máa mú gbogbo àrùn typhoid tó wà lára èèyàn yẹn, gbogbo àrùn yẹn á kúrò. Tá bá tún wá ní ẹni tó yẹ pé ara máa ń ro àbí tó yẹ pé ó máa ń rẹ̀yàn, a lè lò ó, máa dàbí analgesic bí àwọn paracetamol nǹkan yẹn, tó bá mú báyìí tí ẹ bá gun tàbí tí ẹ sún tá yẹ pé a jó nǹkan, tó bá jó bẹ́ẹ̀ yẹn tí ẹ bá fi ń lo ọtí, ó máa ń ṣiṣẹ́ analgesic. Tí ẹ bá tún wá jó náà, tí ẹ bá mú, tí ẹ bá gun tẹ sọ́ di powder, pẹ̀yẹ sọ́ di powder yẹn ẹ lọ iyèrè díẹ̀ mọ́, kéèyàn máa bù kó máa dà sẹ́nu kó máa fomi sí sọ̀hún, ó máa ń ṣiṣẹ́, ó máa jẹ́ kí ara lè dáadáa. Tó bá yẹ pé ẹni tó máa ń ṣe iṣẹ́ agbára gan, ẹni bí kán lọ wá ewé tábà díẹ̀, ewé tábà díẹ̀ tán wá yẹn kán wá ewé ìpín kán wá gún mọ́, tó bá ti gún mọ́ kán wá dà sínú ẹmu, kán máa mú lọ bí iṣẹ́ láàárọ̀. Àwọn tó yẹ pé wọ́n máa ń ṣiṣẹ́ oko àbí àwọn tó yẹ pé wọ́n máa ń ṣiṣẹ́ àwọn típà tí wọ́n ń wa yẹ̀pẹ̀, ewé ìpín ó jẹ́ ewé tó ní agbára gan, ó yàtọ̀ sí pé kákan máa fi fọ pọ́ọ̀tù nìkan. Ọ̀pọ̀lọpọ̀ wa la ní ewé yìí lé àmọ́ ìwúlò ẹ̀. Fún ìwúlò ẹ̀ ráńpẹ́ tí a sọ fún wa yìí, ẹ tẹ̀lé wa lórí ẹ̀rọ ayélujára wa lórí Instagram, TikTok, Facebook @Asiwaju Elegboogi. Ó dàbọ̀.